Eka se yin ara le. Eka bo si ile ejo gbo mi lo lanta. Arakunrin to yawo ki loruko yin. Bella Smuda. I really appreciate pa pe yin e de wa. Don't thank me, don't mention. Arakunrin kan lo so pe yawo lowo ohun e o de ti san. Ta le ro ko le je. Olofofo. Ejo akin paro ni ile ejo gbo mi lo lanta o. Abe fe paro. Boye ma paro. Boye ni paro. Ama ma mo nsin. Ta ni president wa ni Nigeria. Okay, ko ni paro. Lati lo mejo yin wa si ile ejo. Ki le se fun lati. Mo yawo lowo lati. Ni odun wo. 2020. Ah, odun meji seyin, why you never pay back? I don't care money. You don't get waiting, why you do your life like this? Now they do it my way. So, Shana, today you go pay and back. Not today. Ah, ah, Bella. Amen. Kilo Tunde. Oh, God, if I'm Latina. Leave me alone. Oh, man, this one don't matter. Lati, your money don't go. So, what's the law? Ah, odun meji meji. Meji meji. Boye ma paro. Boye ni paro. Ama mo nsin. Tani president orilede Nigeria. Ele ka mo orilede. Ti ta danu. O gbo ko ni.